ọmọ ló rán mi wá òwe. ọmọ ló rán mi wá òwe. Akínyẹmí o. oríjà ò pẹ́ kó má ṣe gbé. Àgbáyé ọmọ ló rán mi wá. Olúwa tún sì ti rà. Àwọn ni wọ́n ní wọ́n bọ̀ kí àwọn. Ọdún ẹ̀jẹ̀ lóṣùwọ̀n rẹ̀. Ó yá ní ṣòro ṣògbò ẹni ṣòro ṣògbò Òṣogbo òró kí ẹni ṣòro ṣògbò Òṣogbo òró kí ẹni ṣòro ṣògbò. Alájọ bí ó Fọlákẹ́ ó Fọlákẹ́ sùn wọ́n nù mí ní onílọ́jọ́ bìrẹ̀ ganganjọ́ tí yọ̀yọ̀ sí láyé. Fọlákẹ́ sọ̀mọ́nà mẹ́mọ́ pẹ̀lú wọn níjó jẹ́ oníbùrìnbùrìn kó bá wọn jíjọ́ ẹ̀sìn láyé tó wà o. ilé ayé rẹ̀ ò ní dojúrú ọmọ Òṣogbo rò kí àsálàmì lẹ́ẹ̀mí o. Òṣogbo rò kí ní ìṣẹ̀lẹ̀ àmì àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ọdún ìdùnnú ọdún rẹ̀ ló máa ṣe ọ̀rí o. ọmọ ló rán mi wá o. àwọn ọmọ ló ní wá kíyà wọn. àwọn ọmọ rẹ̀ náà ní àwọn ọmọ olóríire alálùbáríkà ọmọ ló bí Akínyẹmí o. Àbáyọ̀mí o. Olúwa tó sì ṣera ẹni wọn ní wá bá wọn kíyà wọn. wọ́n pa kéré àgbáyé dákun bá wọn kíyà wọn dáadáa. ìyá wọn làbí àmọ́ níjọ́ ògúnlé. Fọlákẹ́ làbí àmọ́ níjọ́ kò sí nǹkan kan. ìyá wọn làbí àmọ́ níjọ́ mọ̀kúlùmù kẹ̀kẹ́. Fọlákẹ́ o. èyí ọmọ nípò ọmọ nílé ayé o. ìyá wa lóyún wa fojú mẹ́sàn-án pọ̀ wá fọdún mẹ́ta. ìyá jẹ́ lórí ọmọ kò kéré rárá o. ìjà ìyá pé bí sùn lọ́wọ́ ju alábàárà wáyé yá wa ni. wọ́n pé kí ọ púpọ̀ kìkì ọdẹnu lé o. wọ́n pé gbóníkun kó lóko má lè roko. èrò nípọ̀lọ́jà káwọn máa fi obìnrin onípọ̀pọ̀pọ̀ káwa máma yà wá. Fọlákẹ́ sọ̀mọ́nà yé yà wá gangan ni ọmọ wọn nísàlẹ̀ Ọ̀ṣun lóṣogbo òròkìlé nílé ọ̀tá òròjú o. ìbẹ̀ ní ìṣẹ̀lẹ̀ yà wá o. Òṣogbo òròkì àsálàmì rẹ̀ láti solú ní ẹlẹ́yẹlẹ́ àrò. ọ̀rọ̀ pẹ́tà ọ̀rọ̀ pẹ́tà ọ̀ríyá mi Fọlákẹ́ o. bí àrè mi bá pẹ̀tà mo pẹ́ má ṣe gbàrà lọ́wọ́ mi. èsúrú ni wọ́n jẹ́ sùn lóṣogbo àkàrà ni wọ́n jẹ́ sùn níjẹ̀ṣà. èsúrú bàbá níjẹ̀ bí n bá lọ èrè kí bàbá yín sílé lóṣogbo òròkìlé o. Fọlákẹ́ o. àárọ̀ bẹ̀rẹ̀ Òṣogbo bàbá rẹ̀ lòṣogbo fi ń ní lọ. Ọ̀ṣun bẹ̀rẹ̀ Òṣogbo bàbá rẹ̀ lòṣogbo fi ń ní lọ. Tààrúgbó tí mà ń jẹsẹ̀ mi bá jọ sílẹ̀ mọ̀ lóṣogbo ni. bẹ́ẹ̀ jẹ́ ń fọyà lóṣogbo kí ilé ẹ̀dẹ́kun ẹ̀jẹ̀ ń fúnlú mi lọ́jà. bàbá wọn jẹ́ ń fúnlú mi lọ́jà. ẹ̀jẹ̀kun ẹ̀jẹ̀ ń fẹ́lẹ́ mọ̀nà lọ́jà bàbá yín. bẹ́ẹ̀ bá wọn jẹ́ ń fẹ́lẹ́ mọ̀nà lọ́jà bàbá tó bí yín lọ́mọ. ẹ̀dẹ́kun ẹ̀jẹ̀ ń fọ́sùn kiri tí Ọ̀ṣun lọ rè é dúró sí. ẹ̀yin làtùpà méjìlélógún tó tàn káàkiri gbogbo Òṣogbo. ẹ̀yin lọ sùn ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyàyò Ládésolú ọmọ àwẹ̀dẹ̀ tán kó tó wẹ̀ mọ́. ìyá mi ẹ̀hún jẹ́ alákọ̀ọ́lọ́dọ̀ ni mò ń ké sí. Fọlákẹ́ o. ó di iléyà rẹ̀ Adédọ̀yìn màmá mi dáadáa. ọmọ olùpọ̀ láyé lọ. ọmọ ọ̀rẹ́ jẹ́jẹ́ mọ́ ìjọba mi fẹ́ lẹ́lẹ̀ jóyè mẹ́jẹ̀. ènìyàn tó bá sọ́kò pẹ̀lẹ́wọ̀n lówó wọn lọ́lá o. wọn lọ́lá wọn sì rè lọ́pọ̀ jẹ́ wọ́n wọn tòrò gẹ́gẹ́ bí omi àfàrọ̀ pọ̀n. omi àfàrọ̀ pọ̀n tòrò gẹ́gẹ́ bí omi ìyálẹ̀ ta. níjẹ́ tí Olúgbò wọ́n mọ Odùduwà Àjàṣẹ́ Olúgbò rọ́mọ wọ́n wọ́n mọ̀ dé èdè ọ̀gá wọn ni mo fara máa jẹ́ Olúgbò Odùduwà Àjàṣẹ́ ayúlẹ̀ bàbá yàyà. nígbà tí wọ́n mọ̀ tán nìyẹn rí o. wọn yé jalè lájàṣẹ́ lé okú dídùn ní sí àwọn bàbá wọn. ọmọ bùkẹ́ wọn ní kíkẹ́ wọn lè gbé ìjọpọ̀ bùkẹ́ wọn kíkẹ́ wọn lẹ́gbẹ́ falẹ̀. kíkẹ́ táwọn ẹ̀kẹ́ lẹ́gbẹ́ nínú gùn ọmọ yàdòdò wọ yàdòdò nínú rẹ̀ ààrẹ ni ọ̀rí o. màmá Akínyẹmí màmá Àbáyọ̀mí màmá Olúwa tó sì ṣera ọ̀rí ó ti sọdún èyí
túnjọ péjú ṣe tẹ̀mí sí ọdún tó ń bọ̀ agbára lọ́wọ́n ọba lágbára dání wáyé àwọn màmá ní fọdún kan àwọn tí láàrin wa èrè lójú òun rí ìyá mi ojú rẹ̀ ò ní rí bí òní bùrìbùrì tó bá wọn jíjú ẹ̀sìn láyé àrídùnnú rẹ̀ kò ní dìbànújẹ́ kò sí bó ṣe lè pẹ́lẹ́ ayé tó òní mọ̀sàrí àwọn ọmọ rẹ̀ àti ìsàmọ́dún ọdún ayọ̀ ọdún ìdùnnú ọdún rẹ̀ ló máa ṣe sùnmọ́nù. mo pé tó bá níta ní nǹkan rí wí látẹ̀kọ́ o máa pọ́ lámì lẹ́kàn lèmi jẹ́ Ibrahim Idrisa táráyé ń fẹ́ ákèrè àgbáyé mi bá gbọ́ tún gbọ́ níṣẹ́ ìwé lọ́dọ̀ ọtí wa kan òkú ọlọ́rọ̀ mi yàn lá. ọmọ ló rán mi wá òwe ọmọ ló rán mi wá òwe akíyèmí o oríjà òpá kò má ṣe gbáyé olúwa tún sì sí rà àwọn ni wọ́n ní wọ́n fọ́ kíyà ọ̀gbìn àṣẹ lóṣùwọ̀n ó yẹ ní ṣolóṣogbo ẹni ṣolóṣogbo